Ọlọ́run wa ma gbà ní orúkọ Jésù. Ibu oyè Olúwa ṣeun. Good morning, sir. Good morning, sir. Gbogbo wa níbi gbogbo tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀ lẹ, ẹ kalẹ́. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run wa gba ọpẹ́ wa nítorí pé ìwọ ni Ọlọ́run ò yí padà. Olúwa gba ẹ̀yin wa, gbogbo ẹ̀ṣẹ́ wa, Olúwa dáríjì wa. Ọlọ́run yà wá sí mímọ́. À ń lọ́nu program tòní, Olúwa máa bá wa lọ. Ìwọ ni a fẹ́ rí, Olúwa járe ọ. Jẹ́ ká rí tiwa ṣe, ẹ̀rí tiwa Ọlọ́run náà yọ̀ǹda rẹ̀ fún wa. Jésù Kristì, Olúwa wa, àmín. My sister Zainab, good morning to you. Tọ́pẹ́ Ajíbóyè, good morning sir. Ẹwà tó mi ẹwà Jésù, sister mi, good morning. Ẹjọ́ bí a ti ń wọlé, ẹ jẹ́ kí a máa ṣí à program yìí ní ìgbà méje méje. Make sure you are sharing this program 7 times. O kere ju. Ẹ jẹ́ kí a gbọ́ wọn pa wá sókè sí Ọlọ́run. Nítorí pé Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀, àánú rẹ̀ dúró láéláé. Ẹ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí pé ó dára sí èmi àtẹ̀yìn Ọlọ́run tí ò fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Ẹ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ Ọlọ́run tí ò jẹ́ kí ayé lé wa bá ayé ò lé wa mú ayé ò lé wa pa. Ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nìkan dá ṣe ìjọba tí ò jẹ́ kójú àdúrà ò ti èmi àtẹ̀yìn. Ẹ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń fi àánú àti ìyanu ńlá bá wa lò. Àdúrà ọpẹ́ ní orúkọ Jésù Kristì. Alágbára nínú àwọn ọ̀run adúpẹ́ agbé ọ̀gá fìyìn fún orúkọ rẹ nítorí pé ìwọ ni Ọlọ́run. O yí padà, Olúwa gba ọpẹ́ wa ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì. Olúwa gba ẹ̀yin wa. Àdúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ò fi wá lè fẹ́ ọ̀tá lọ́wọ́. Àdúpẹ́ fún àánú àti ìyanu ńlá tí Ọlọ́run fi ń bá wa lò. Àdúpẹ́ fún ibi tí o ti mú wa bọ̀, ibi tí o mú wa débi ìyanu tí Ọlọ́run fi àánú àti ìyanu mú wa lọ. Àdúpẹ́ agbé ọ̀gá nítorí pé o ṣàánú fún wa. A dárí gbogbo ògo padà sí ọ̀dọ̀ rẹ, arúgbó ọjọ́ ẹni ìgbàanì. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yin wa. Àdúpẹ́ fún ọwọ́ agbára rẹ.
a dupe fun anu ati ojurere re a dupe afiyin fun oruko re ayin oba mimo ayin olorun wa ayin olugbala oba to sakoso wa a dupe agbe oga afiyin fun oruko re olorun to po ni pa ati agbara emi awon woli afiyin fun oruko re a fope ati yin fun Olorun wa tori po seun to ra ni re duro laila Olorun o gbe o ti maye wa bo fun bi to mu de fun bi to ti maye wa bo fun bi to mu de a dupe o baba fun iyanu to mu wa lo a gbe oruko re ga Olorun Israeli o se a dupe fun bi to ti mu aye wa bo fun bi to mu de fun iyanu ti o mu lo a dupe afiyin fun oruko re o se Olorun Israeli oluwa gba ope wa gbo ope ati yin wa Jesu Christi oluwa wa e je ki a jewo ese wa fun Olorun oluwa wo ni se ni anu ni aro yi okay e je ki a sare dupe yi ni owo Olorun oluwa nitori pe mo dupe nitori pe o fi anu down si mi ni anu Oluwa mo dupe nitori pe o ma fi iyanu dahun si mi ni oni o ya adura ope bi oruko Jesu Christi Olorun a dupe agbe oga nitori pe o fi iyanu dahun si wa ni ano a dupe nitori pe Olorun ma fi iyanu nla dahun si wa ni oni Olorun to po ni ipa ati agbara o se Oluwa gba ope wa bi oruko Jesu Oluwa gba eyin wa Oluwa gba ope wa Oluwa gba eyin wa Oluwa gba ope wa Oluwa gba eyin wa Bope ati yin wa Jesu Christi Oluwa wa e wa jaje wa se wa fun Olorun Oluwa saanu fun mi o Oluwa gbogbo ona ti mo ti gba se si o to le mu mi kepe o labe orun to ti Oluwa saanu fun mi ko fanu dariji o ya adura gbogbo ona ti a ti gba se si o ti a ti gba fun jogo re binu to le mu wa kepe o labe orun to ti Olorun fanu dariji Oluwa fanu dariji ni oruko Jesu Olugbala ni gbogbo ona ta ti gba fi oju ogo re binu ni gbogbo ona ta ti gba koja aye wa Oluwa fanu dariji arugbojo fanu dariji Jesu Christi Oluwa wa Oluwa ya mi si mimo je Jesu Christi Oluwa fi ya mi si mimo o ya adura ni oruko Jesu Olorun to po nipa ati agbara Oluwa ya wa si mimo ati emi ati awon omo mi ati oko ni oruko Jesu Oluwa ya wa si mimo eje Jesu Christi Olugbala Oluwa fi so wa di mimo eje Jesu Christi Oluwa fi so wa di mimo eje Jesu Christi Oluwa fi so wa di mimo Jesu Christi Oluwa wa oruko Jesu Oluwa fi kon wa ni oruko Jesu Christi ti Nazareti Oluwa Olorun Israeli emi mimo pelu ina ase ati agbara Oluwa fi kun wa emi mimo pelu ina ase ati agbara Oluwa fi kun wa emi mimo pelu ina ase ati agbara Oluwa fi kun wa oruko Jesu Olugbala Oluwa emi mimo pelu ina ase ati agbara agbara ti mo ni rin jina agbara ti mo ni mu iran ogose ati emi ati awon omo mi ati oko ati gbogbo altar of prayer members gbogbo family matters members gbogbo awon omo band mi agbara yi ni a bere fun ni oruko Jesu Olugbala Oluwa yonda re fun wa ni oruko Jesu Oluwa yonda agbara yi fun wa Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa eyan kan wo mi bayi O fe travel leni, you want to travel today. Before going, make sure you read Psalm 121. Eka sinu mi ki e fi we. Eka Psalm 121 sinu mi ki e fi we. Then ti e ba ti wonu moto ke to bira. Eka Psalm 121 yen back on no. Ke to bira yen ajo yen. Loruko Jesu irin ajo yin ko ni mewu lowo e je ki a so fun Olorun Oluwa fi agbara emi mimo re saanu fun mi Oluwa fi agbara emi mimo saanu fun mi
Oluwa so mi di ina patapata o ya adura li oruko Jesu Christi. Oluwa fi agbara mimo re sanu fun mi. Atemi atawon omo mi atoko ni oruko Jesu. Oluwa fi agbara mimo re Oluwa fi sanu fun wa. Oluwa fi agbara mimo re sanu fun wa. Jesu Christi Oluwa wa. Mommy ejo Psalm 121 ejo ejo Psalm 121 loruko Jesu irin ajo yin yen ko ni mewu lowo ni oruko Oluwa e ni lo irin ajo aloide e ka Psalm 121 to ba sese te se le pada sile to ba de sese ti e le pada sile e get to mi eyen ka Psalm 121 yen si ewon si gbugbu ara yin o to ba je le te si wa nle e ka Psalm 121 yen si omi e fi we te ba ti wonu moto yin ke tun gbera e ka Psalm yen ba kan na arugo ojo asaju ni ajo yen fun yin e ni rogun ifarapa e je ki a so fun Olorun Olorun gba letter mi kan ni arun yin Oluwa gba letter mi kan ni arun yin agbadura yen ni ana o gba fun enikan Oluwa gba letter mi ka o ni aro yi arugbo ojo gba letter mi ka o ya adura li oruko Jesu Christi ti Nazareti arugbo ojo gba letter mi ka li aro yi ni oruko Jesu Christi ti Nazareti Oluwa gba letter mi ka ni oruko Jesu Olugbala Oluwa gba letter mi ka Oluwa gba letter mi ka arugbo ojo gba letter wa ka ni oruko Jesu ninu program ti aro yi Oluwa gba letter wa ka atemi atawon omo mi atoko mi ati gbugbu awon ayan fe ti won wo mi ton gbo mi yi Oluwa gba letter wa ka alagbara ninu awon orun gba letter wa ka Oluwa gba letter wa ka Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa emi o meniye sugbe mi Olorun so fun mi nibi ti o tin ta oja oja lana oja oja iwa atiyan ejo ejo ja nibi ti o tin ta oja eh mi Olorun so yi pe oja lo nta nibi ti o tin ta oja o ba de lo ko suru o gbogbo oro lo se gbo sugbon ki n se gbogbo oro lo se face si e ba ko suru o ba ma ja ija yen ṣùgbọ́n lórúkọ Jésù Olùgbàlà lẹ́yìn ìjà tó jà yìí ẹni bá pinnu láti gba ohun tó wù ọ lọ́wọ́ ẹ ilẹ̀ á gbé ẹni náà mi o ẹni tó bá pinnu láti gba ohun tó dára ní ọwọ́ ẹ ẹni tó bá pinnu láti gba ohun tó wù ọ ní ọwọ́ ẹ ní orúkọ Olúwa ẹni yẹn máa fi ẹ̀mí ara ẹ̀ dí ni o be ma ko suru ni oruko Jesu Olugbala anu ati ori ofe Olorun ko ni fi wa sile mommy mi ajanaku egbe oro Oluwa o alagbara tolohun ni je ke ke raye gbe alagbara to lohun ni je ki e ri aye gbe to fe fi arun ese to fe fi ba yin ja ni oruko Oluwa Olorun Israeli ko kolu eni yen ninu idunu la e ja so fun Olorun arugbo ojo gba letter mi ka ni aro yi Oluwa gba letter mi ka ni aro yi Oluwa gba letter mi ka ni aro yi o ya adura li oruko Jesu Olorun gba letter mi ka baba yeraye gba letter mi ka ni oruko Jesu Olugbala temi atawon omo mi atoko Oluwa gba letter wa ka ni oruko Jesu Christi ti Nazareti Oluwa gba letter wa ka ni oruko Jesu Olugbala atemi ati ile mi je ka ni eri rere baba yeraye gba letter wa ka Jesu Christi Oluwa wa
o da king gbadura fun yin sugbon it is the best so pray by yourself it is better you pray by yourself okay me really get message in here oluwa mi de samson ejo me get message in here please eje ki a so fun olohun alagbara ninu awon orun je ki owo agbara kan kun aye mi ko gbe mi dide ni aro yi daniel so wi pe o ni owo kan kan mi to gbe mi dide kuro lori ekun mi oluwa mi de yen ejo je ki meni ten so maybe your mother your wife or your daughter oluwa je ki owo re o kan mi ni aro yi ko gbe mi dide ni bi ti aye da mi duro si je ki owo iyanu re o kan aye mi ni aro yi je ki owo agbara re o kan aye mi ni aro yi je ko gbe aye mi dide ni bi ti aye da mi wo si nibi ti aye da mi duro si owo agbara re oluwa je o kan mi je o gbe mi dide o ya adura ni oruko jesu christi nibi ta ji ta wa duro si ni oruko jesu owo agbara olodubari owo egbe ni olodumari o ya kan aye wa owo agbara olorun o ya kan aye wa gbe aye wa dide nibi ti aye da wa duro si nibi ti aye da aye wa duro si nibi ti egun ati epe da aye wa duro si owo agbara olorun owo agbara olodubari o ya gbe aye wa dide o ya gbe aye wa dide o ya gbe aye wa dide ni oruko jesu owo agbara olorun o ya gbe aye wa dide ni oruko jesu christi o ya gbe aye wa dide jesu christi oluwa wa jesu oluwa wa ejo esare je ka lo sinu 2 Samuel chapter 9 mo gba adura fun iya yi abose de omo to yosi owo agbara olorun to wo anu peteru son owo jesu oluwa to wo iya iyawo peteru son kuro ninu arun iba o ya ko lo kan iya yen lafia olorun ko wo ara won lo patapata oluwa olorun israeli ko tu won sile ton ni gbojo lojo lo Jesu Oluwa wa 2 Samuel chapter 9 eje ki a bere lati ese ikini a fe gba awon adura kan be yen o sese ki prayer adura yi adura ta ro iko ma pe to ti ana sugbon awon to ba nife invite won wole awon to nife invite won wole àwọn tó mọ̀ wípé nígbàtí ọ̀nà bá là fún ẹ tó mọ̀ wípé bùkátà ayé wọn kò ní jẹ́ kó rọ́nà lọ invite wọn wọlé sí prayer àdúrà yìí ẹ jẹ́ kí a jọ fi ẹnu wa ké pe ọlọ́run nígbàtí a bá gba àdúrà sí ọlọ́run ọlọ́run á dẹ̀ gbọ́ a ṣe ohun tí a fẹ́ táwa bá ti lè sá fún ohun tí ò fẹ́ ẹ jẹ́ kí a wà nínú 2 Samuel chapter 9 mo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní dáfídì sì bèrè pé ọ̀kan nínú àwọn ẹni tí ṣe ìdílé sọ́ọ̀lù kù síbẹ̀ bí kí èmi kí ó lè ṣe oore fún nítorí jonathan ìránṣẹ́ kan sì ti wà ní ìdílé sọ́ọ̀lù orúkọ rẹ̀ a máa jẹ́ síbà wọ́n sì pé wá sí ọ̀dọ̀ dáfídì ọba sì bèrè lọ́wọ́ rẹ̀ pé ìwọ ni síbà bí ó sì dáhùn wípé ìránṣẹ́ rẹ ni verse 3 ọba sì wípé kò wá sí ọ̀kan nínú ìdílé sọ́ọ̀lù síbẹ̀ kémi kí ó ṣe oore ọlọ́run fún síbà sì wí fún ọba pé jonathan ní ọmọ kan síbẹ̀ tí ó yarọ
verse 4 oba si wi fun pe nibo ni o gbe wa siba si wi fun oba pe wo oun wa ni ile makiri omo amieli ni lodebari verse 5 dafidi oba si ranse o si mu lati ile makiri omo amieli lati lodebari wa bi e tin wole e make sure wi pe en share program share this program like 7 times eni to click like lori nkan ti mo pin sibe yen emi olorun ni ke kin so fun won wi pe ma konju rara oni ṣùgbọ́n nínú oṣù november oṣù kọkànlá ọdún tí a wà yìí ó ní turn around ńlá kan máa ṣẹlẹ̀ nínú ayé ẹ tó jẹ́ wípé people will tell you wípé ṣe ló dọ́gbọ́n sí àwọn tí wọn kò mọ̀ gbà sí kò wá sọ wípé ó dọ́gbọ́n sí èmi ò mẹ́ni yẹn ṣùgbọ́n nǹkan tẹ́mi ọlọ́run ní pé kí n sọ fún ọ ni pé nínú oṣù november ọdún tí a wà yìí turn around ńlá kan máa dé bá yín tí àwọn ènìyàn máa sọ pé ayín ó ti lọ ilé aláwo ṣe ló dọ́gbọ́n sí bóyá ẹ̀yà ara ẹ kan ló lò ohun tẹ́mi ọlọ́run ní pé kí n sọ fún yín nìyẹn now 2 Samuel chapter 9 verse 1 yẹn ó ní dáfídì sì béèrè pé ọ̀kan nínú àwọn ẹni tí ń ṣe ìdílé sọ́ọ̀lù kù síbẹ̀ bí kí èmi kí ó lè ṣe oore fún un nítorí jonathani àdúrà àkọ́kọ́ rèé olúwa àwọn ìdílé mi wọ́n ti jẹ ìran wa wọ́n jẹ ìdílé mi ní gbèsè oore kan èmi olúyẹmí rè olúwàjọ sọ fún mi ṣé mọ pé bọ́lọ̀ ṣe rọra máa ń sọ̀rẹ́ sí ẹ̀rí ń tẹ̀lé ibi ni a ti fẹ́ gbàdúrà ti àárọ̀ yìí so ẹjọ́ nítorí ti ọlọ́run ẹ jẹ́ kí iye ń ṣí olúwa ìran mi ti wọ́n ti jẹ àwọn ìran mi nígbèsè oore kan wọ́n jẹ ìran mi nígbèsè iṣẹ́ rere wọ́n jẹ ìran mi nígbèsè ọkọ rere wọ́n jẹ ìran mi nígbèsè ọmọ rere wọ́n jẹ ìran mi nígbèsè owó wọ́n jẹ ìran mi nígbèsè ilé wọ́n jẹ ìran mi nígbèsè mọ́tò èmi ò mẹ́ni tí ọlọ́run bá sọ̀rọ̀ ní àárọ̀ yìí olúwa wọ́n jẹ ìran mi nígbèsè ohun rere kan èmi olúyẹmí rèé olúwa san fún mi ó yàdúrà ní orúkọ jésù ọlọ́run mi ṣàánú mi wọ́n ti jẹ ìran bàbá mi ìran ìyá mi nígbèsè oore kan ọlọ́run èmi ọkọ mi àtàwọn ọmọ mi ni o sọ fún ní orúkọ jésù olùgbàlà àwa ìdílé adéọlá ni kò sọ fún bàbá ayérayé àwa ìdílé adéọlá ni kò sọ fún jésù olúwa wa wọ́n lè rí nínú ẹ̀yìn tẹ́ ń wò mí yìí tí bàbá ńlá yín kan tó ti gba àwọn kan lọ́wọ́ ikú ẹgbọ́ ọba tí bítánì fẹ́ gbọ́wọ́ lé láti pa tí mọ́dékáì tó gba ọba yìí ní ọwọ́ bítánì wípé kó má pa ọba yìí rí wípé lóòótọ́ mọ́dékáì ó gbà mí lọ́wọ́ ikú thank you like that kò sí kankan tó ṣe fún ṣùgbọ́n ọlọ́run gba oorun lójú ahasuerusi ó ní ẹgbẹ́ àwọn ìwé ìrántí ọjọ́ fún mi wá bí wọ́n fún mi wá ọba ò lè sùn ọba bẹ̀ sí ń kàwé ẹ wà kí ni ìyìn àti ọlá tí a fi fún mọ́dékáì tó gba odidi orí adé lọ́wọ́ ikú òjijì kí ni nǹkan tí a ṣe fún wọn ní kò mà sí nǹkan kan tí wọ́n ṣe fún gbọ́ mi ìyìn àti ọlá wo ni wọ́n fún bàbá ẹ̀ fún gbogbo oore tí ó ṣe àwọn ènìyàn bí ìyá ẹ ṣe ran àwọn ènìyàn lọ́wọ́ tó kí ni wọ́n fi sán fún
baba e bo se gbe awon eniyan dide to nigba te yin omo te nilo igbedide awon eniyan se ri won won je yin ni gbese nkan oluwa gbese ohun rere ti won je iran baba mi ti won je iran iya mi to ba ti wa je gbon taburo ni te nwo mi ere ti deri eje o ejo ma dumora yin lowo gbese owo ti won je iran baba mi iran iya mi gbese igbedide gbese ati jeniyan gbese oluwon lowo alaanu ati olore ti won je ati ran de iran mi emi oluyemi re oluwa je ki won so fun mi o ya adura ni oruko Jesu Kristi ah gbese on rere ti won je iran baba mi iran iya mi iran ko mi awa idile adiola re ni oruko oluwa olorun israeli oluwa gba fun wa baba yeraye gba fun wa awa re oluwa jo so fun wa alagbara ninu awon ohun je ki won so fun wa baba yeraye je ki won so fun wa gbese rere ti oruko Jesu bara Jesu Kristi Oluwa wa Jesu Oluwa wa ni verse 2 yen ni iranse kan si ti wa ni ile ni idile Saul oruko re a ma je Siba won si pe wa sodo David oba si bere lowo re pe iwo ni Siba bi o si down wi pe iranse re ni Olorun mi ta leni to ye ko se agbenu so fun mi loju olore alaanu kemi na le gbagbe iriri atijo oluwa gbe won dide fun mi ki o to pe 4 hours ti mo gba adura yi oluwa gbe won dide fun mi o ya adura ni oruko Jesu ta leni to ye ko se agbenu so fun mi atawon mo mi atoko mi ni waju olori alaanu ati olurowo wa alagbara ninu awon ohun o ya ko to pe 4 hours gbe won dide fun wa ki o to pe 4 hours arugbo do gbe won dide fun wa ki o to pe 4 hours arugbo do gbe won dide fun wa ko to pe 4 hours Jesu Kristi Oluwa wa mu wa ni verse 3 oba si wi pe ko ha si okan ninu idile Saul sibe ke mi ko se ore Olorun fun siba si wi fun oba pe Jonathan ni omo kan sibe ti o yaro Oluwa nibi ti aye ya mi laro si nibi ti aye da mi bule si nibi ti aye ya mi laro si Oluwa fi agbara nla re gbe mi dide Olorun yen so wi pe nibi ati yeye mi ri nibi ati le mi jade emi mi mo jare mu mi wo be lo ki lo pase le won lori Oluwa nibi ti aye ya mi laro si arugbo to fi o wa agbara nla re gbe mi dide asiko idide mi to Oluwa kede dide mi emi Oluyemi Oluwa kede dide mi sori gun merin agbaye Oluwa asiko dide mi Oluyemi to asiko idide awa idide adiola to bi mo se pe yen mo gbagbo wi pe o nse yin bi e ti ma gba todo yin Oluwa Olorun Israeli fi anu ati yanu la gbe wa dide nibo ni aye ya wa laro si Oluwa fi anu ati yanu la gbe wa dide o ya dura ni oruko Jesu Kristi ti Nazareti alagbara nibo ni aye ya emi atawon omo mi atoko mi laro si alagbara ninu awon ohun fi yanu ati agbara nla gbe wa dide nibi ti aye ya wa laro si ni oruko Jesu Olugbara Oluwa gbe wa dide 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 ni oruko Jesu Oluwa gbe wa dide nibi ti aye ya wa laro si Oluwa gbe wa dide nibi ti aye ya emi atawon omo mi atoko mi laro si Oluwa gbe wa dide Oluwa gbe wa dide Oluwa gbe wa dide Jesu Kristi Oluwa wa Jesu Oluwa wa eyan kan de wa nibi o eyan kan wa nibi emi Olorun so fun mi wi pe onku e orise o de ti ba so oro iranlowo
ṣugbọn da bi pe ko yield to ba de sare gba adura yo de ma pe e o o ma pe e ko to pe 24 hours to de ma yonda ori yen fe and you are coming back with your testimony onku ni emi olorun pe fun mi emi o mo boya buro baba ni abi aburo iya e emi o mo boya egbon baba ni abi egbon iya e ṣugbọn onku ni emi olorun pe fun mi emi o ni so nkan ti mi o gbọ onku emi olorun de so fun mi pe o ti ba eni yi so oro iran lowo to dabi wi pe ko yield to ba le gba adura yi ni aro yi ki o to pe 24 hours eni ma pe yin o to de ma ran yin lowo e gba adura o oluwa eni to lo nba mi je ni waju olori alaanu mi eni to lo nfi oro enu to lo fi nba temi je ni waju awon olori alaanu mi oluwa wo won laso abuku wo won laso esin o ya adura ni oruko Jesu Christ ti Nazareth gbogbo awon ti won lo nba temi ta won mo mi atoko mi je loju olori alaanu ati olorun wa baba yiraye wo won ni aso esin alagbara ninu awon ohun wo won laso esin gbogbo awon ti won lo nba ti wa je ton lo nba wa je loju olori alaanu ati olorun lowo wa oluwa wo won laso esin ni oruko Jesu Christ arugbo ojo eni igbani wo won ni aso esin oluwa wo won ni aso abu ni oruko Jesu Christ ti Nazareth Jesu Christ oluwa wa e je ki a so fun olorun e je ki a so fun olorun seri eyan mi ti oko ba fe ran e lowo o le je iyawo ti oko ba fe ran e lowo o le je iyawo lo ma ni kini ko worth e boya for example won fe fun eni 50,000 naira iyawo le so pe e fun 5,000 naira se wo je ge bi olorun to ngbada mewa abege ida mewa lo ma ni kon fun now awon eyan kan de wa to je pe ti aya ba fe ran yin lowo oko lo ma ni ogudoran lowo a kilode so won fe ni iyen tu wa da awon eyan kan wa to je pe won o ti e ni se pelu aye e rara ṣugbọn to ba se agbekale aye eniyan to ba se agbekale aye eniyan o ma dabi wi pe ejo nsun ejo nji ejo nje ejo mu ni e ma marun lowo ko ma wulo se ni eni le fe ran lowo e ma marun lowo ko ma ni lari lai se se to fi se e ma marun lowo e o ma ma pada fore buyin ni te ba fun lowo onje lo ma ma fi je ko ma ni fi se business se lo ma dabi ko fi ase senu ba eniyan so eni e de ma wo pe okay to ti so be yen mi de ni se mo ah eni to comment ki e si bi okay lara yin te comment te react si nkan ti mo pin sibe yin ikan lara yin wa to fe gba contract o fe gba contract lo gbegbe se emi olorun so wi pe o ma boss oluwa ohun alatako mi majo doke mo lodo olore mi se ko mo so nkan kan a ni pe ni aro ni pa ori ofe olorun a ni pe ni aro ni pa ori ofe olorun ṣugbọn to ba ni anybody to wa laye ka yin mo mi daji te mo wi pe taye yin ba da yo fi bukata se yin lese e ya tete pe wole bayi ko fe nu ara e gba adura oluwa ohun alatako mi majo doke mo ohun alatako mi majo doke mo lodo olore alaanu ati olurun lowo mi ohun awon alatako mi majo doke mo o ya adura ni oruko Jesu ohun awon alatako mi majo doke mo ohun alatako mi atawon mo mi atoko mi majo doke mo ohun awon alatako wa olu majo doke mo
ni oruko Jesu Oluga ohun awon alatako wa majo doke mo Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa lara yin tan wo mi ni watch party eni kon wa nu yin ta pe mi o ku si watch party mi o mo anything mi mo anything o sugbon mi olorun so fun mi pe eni kon wo go mi ni watch party omo e sick omo e o sick jo tori olorun fi be ni kia kia bai maybe you have to log out sugbon gbon kan ti mo fe so ni kia kia lo ba mi gbe bibeli e lo ba mi ka Psalm 91 ba mi ka Psalm 109 ba mi ka Psalm 2 ba mi ka Psalm 3 ba mi ka Psalm 6 ba mi ka sinu omi kia kia ko lo fi we fun omo yen ko lo fi we fun omo yen to ba ti wa nwe fun omo yen wa ma so fun olorun oluwa mo ra omo mi pada lati ni ku bo sinu iye watch party lo tin wo mi ni o mo eniye o sugbon to ba comment bayi ibi to tin wo watch party ni won ti watch party lo tin wo mi o si lara awon to nwo mi ninu altar of prayer you are just watching lori watch party enikan omo e sick ma fi owo yepere mu lo ka awon psalms yen lo ka sinu mi kia kia ko lo ba mi fi we fun omo yen ni kia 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 ki e de be si ma so fun olorun wi pe ki olorun ba yin ra omo yen pada lati ni ku bo sinu iye gbogbo yin te wa ni watch party ejo e le darapo mo wa ninu altar of prayer ma le ri comment yi te ba wa ni watch party te ba comment odo eni to se watch party yen let ni awon ati ma ri comment yi emi o le ri mi o le ri so ki se pe boya mo gberaga si enikeni ejo tori olohun mi o gberaga si enikeni e darapo mo wa nibi ma le ma ri awon comment yi ejo e ba mi so fun olohun emi o momo yen sugbon olohun mo e ba mi so fun olohun gbogbo eyan bi amote wa nibi wi pe ko olohun lo ba mi ra omo yen pada ko olohun ba mi ra pada lati ni ku bo sinu iye nitori bibeli so wi pe a o ni fi irun dudu so kale si iboji e ba mi so fun olohun nibi ti omo yen wa olohun mo ki olohun lo ba mi gbe owo alafia le ki olohun ba mi wo omo yen so patapata o ya adura ni oruko jesu olohun israeli iwo lo mo omo na emi o mo olohun mi omo ti o fi han yi to wa lori idubule aisan yoru oba mi gbe jide ni oruko jesu oluga lo ma jo sukun lori e ni oruko jesu oluga la oluwa ra pada ni oruko jesu oluwa ba mi ra pada arugbo ojo ba mi ra pada lati mi ku bo sinu iye ba mi ra pada olorun ba mi ra pada olorun ba mi ra pada jesu christi oluwa wa ejo gbogbo eyan bi amo to wa nbi bayi ejo ba mi gba adura yi ma so pe tori pe ki se omo e o ma so pe tori pe ki se omo e o se ri gbogbo awon omo kekeke ti won je omo yin ninu altar of prayer omo mi ni won o omo mi ni gbogbo won gbogbo eyin iya te wa ni bi papata gbogbo yin lejo pa opo te bi mi so to ba tin gbadura to so wi pe gbogbo awon omo to bi mo wa lara won o mo wa lara awon omo te bi o gbogbo eyin daddy te wa ni bi emi oluyemi mo wa lara won omo yin o so when you are praying for your children yemi ade olawa lara won te n gbadura fun se wa di gbogbo awon omo kekeke ti won wa ni bi omo mi ni won ikoko ogudo sele si kokon ninu won ejo ba mi kepe olorun israeli Psalm 91 109 Psalm 2 6 Psalm 6 be mi olorun se pe fun mi ni mo de se pe fun eniye o okay ejo ba mi so fun olorun o e ba mi kepe olorun israeli lori omo yen mi mo bi to omo yen wa sugbon inu watch party emi olorun so pe inu watch party ni won tin wo mi won ninu watch party ni won tin wo mi e ba mi so fun olorun oluwa ara omo yen pada omo ti o soro re ri to soro re yi se lo fe ko ku to fi tu asiri yi oluwa ara omo na pada lati mi ku bo sinu iye won ti gbe omo yen ha enu gbogbo eyan bi amo ibi e ba mi kepe olorun adabi tin ba ti fi nkan mi ku oruko jesu
ṣùgbọ́n tí n bá ti fi nǹkan mi kun orúkọ jésù iye àwọn tí wọ́n ṣe ìpàdé láti gba ọmọ yìí lọ́wọ́ àwọn òbí ẹ̀ ẹ̀mí wọn ni wọ́n máa fi dí ẹ bá mi ké pe ọlọ́run ísírẹ́lì olúwa ra ọmọ yìí padà láti inú ikú bọ́ sínú iyè olúwa rà á padà ó yá àdúrà ní orúkọ jésù ọmọ tí wọn lọ́run sọ̀rọ̀ rẹ̀ yìí olúwa rà á padà láti inú ikú bọ́ sínú iyè olúwa rà á padà láti inú ikú bọ́ sínú iyè olúwa rà á padà olúwa rà á padà olúwa rà á padà olúwa rà á padà ní orúkọ jésù olúwa rà á padà láti inú ikú bọ́ sínú iyè olúwa rà á padà jésù olúwa wá ẹjọ́ bá mi gbóhùn àdúrà sókè lẹ́ẹ̀kẹta mi ìmọ̀ ẹnìyí mi ìmọ̀ ṣùgbọ́n tó fi lè darapọ̀ mọ́ prógrámù yìí wọ́n ti di ara àwọn ẹbí mi ṣe àpò mo máa ń sọ mo ní fámìlì mi ní gbogbo ẹ̀yìn altar of prayer members torí mo máa ń sọ fún ọlọ́run olúwa orí mi lọ́mọdé kò tó rán mi nílùú iṣẹ́ báyìí lórí gbogbo family matters members lórí gbogbo altar of prayer members lórí gbogbo altar of prayer members mi ò gbúdọ̀ rí ìbànújẹ́ lórí àwọn ọmọ báńdì mi ò gbúdọ̀ rí ìbànújẹ́ torí ẹbí mi nìyí ẹ̀yin gangan lẹbí mi gbogbo ẹ̀yin mọ́mì tẹ́ ń wò mí báyìí ẹ̀yin lẹbí mi bẹ́ẹ̀ ni sọ tó bá gbé ọwọ́ lẹ́nu ẹ̀gan tó gbàdúrà mo wà lára àwọn tó gbàdúrà fún gbogbo ẹ̀yin dádì tó wà níbi gbogbo yín lẹbí mi o gbogbo yín pátápátá lẹbí mi gbogbo ẹ̀yin ojú ẹgbẹ́ mi ẹ̀yin lọ́rẹ́ mi ẹ̀yin tí mo fi ọjọ́ kan àbí méjì jù ẹ̀yin làbúrò mi ṣe ti wá rí pé ẹbí ni mí sí yín ẹbí ni yín sí mi ó bá mi ké pe ọlọ́run àwọn ọmọ ogun ìwọ ọlọ́run abiyamọ o bá wa ra ọmọ yìí padà láti inú ikú bọ́ sínú iyè a fẹ́ kí òbí ọmọ yìí a fẹ́ kí wọ́n padà wá give testimony a fẹ́ kí wọ́n padà give testimony wọn arúgbó ọjọ́ ra ọmọ yìí padà láti inú ikú bọ́ sínú iyè olúwa ra ọmọ yìí padà gbà lọ́wọ́ àwọn tó gbé ha ẹnu ó yá àdúrà ní orúkọ jésù jésù olùgbàlà olúwa bá mi ra ọmọ yìí padà ìwọ ló fi hàn mí mẹ́ni yìí o ọlọ́run mi ò mọ o mi ò mọ o mi ò mọ o ṣùgbọ́n ṣe ló fẹ́ kí wọ́n sọkún lórí ẹ̀kọ́ tó jẹ́ wípé òfin ìran yìí hàn ọlọ́run bá mi ra ọmọ yìí padà láti inú ikú bọ́ sínú iyè olúwa bá mi ra padà láti inú ikú bọ́ sínú iyè olúwa bá mi ra padà olúwa ra padà àwọn tí wọ́n gbé ọmọ yìí ha ẹnu olúwa kọ́ jáde kúrò ní ẹnu wọn olúwa kọ́ jáde kúrò ní ẹnu wọn jésù kristi olúwa wá fún gbogbo àwa tí a fi ọkàn kan gbàdúrà yìí lórúkọ jésù a ní sìnkú ọmọ lórí àwọn ọmọ wa a ò ní sọkún àsọyà abiyamọ ẹgbẹ́ wa ò ní fẹ́ kún ràn wá lọ́wọ́ lórí ọmọ náà ẹ jẹ́ ká padà síbi tí a ti ń bọ̀ a ti wà ní verse 3 ó ní ọba sì wípé kò wá sí ọ̀kan nínú ìdílé Saulu síbẹ̀ kémi kí ó ṣe orí ọlọ́run fún olúwa èmi olúyẹmí mo sì kù nínú ìran wà dárúkọ ìran tó ti jáde wá gbọ́ mi níbi tí a bá dé yìí tírú àwọn àdúrà báyìí bá ti ń jáde tírú àwọn àdúrà báyìí bá ti ń jáde àdúrà má jẹ̀mú má mú ṣeré rárá má mú ṣeré rárá sàádélékè tóní ẹ lọ gẹ́tò yín gidi ẹ ka psalm 56 sí ẹ gẹ́tò yín gidi ẹ ka psalm 56 sí tẹ bá ti ń lọ ẹ kàn oyin yẹn sínú omi tí ẹ máa fi wẹ̀ ẹ fi wẹ̀ kí ẹ̀dẹ̀ ládìẹ̀ ń bẹ̀ tó bá dẹ̀ jẹ́ wípé ẹ lè gẹ́tò yín gidi ẹgẹ́ ti iyọ̀ kì í ṣe lè tẹ́ ti ń lò tẹ́lẹ̀ nílé o ẹgẹ́ ti odidi kan tó jẹ́ pẹ́yìn fúnra yín lẹ máa já ẹ̀ka sáàmì ẹ sí ẹ àjẹ̀mọ omi tí ẹ máa fi wẹ̀ mi ní kẹ́ da gbogbo iyọ̀ sómi o ẹ má da gbogbo iyọ̀ sómi ẹ fi iyọ̀ díẹ̀ sómi ẹ fi díẹ̀ sẹ́nu yín kí ẹ máa lọ lórúkọ jésù ẹ̀rí ló máa já sí wàá dárúkọ ìdílé tó ti jáde èmi sì kù nínú ìdílé adárúkọ ìdílé dádì ẹ wàá dárúkọ ìdílé dádì ẹ èmi kù nínú ìdílé báyìí olúwa oore tó bọ́ sọnù lọ́wọ́ wọn ó yá filé mi lọ́wọ́ oore tó bọ́ sọnù ní ọwọ́ wọn
ya file mi lowo o ya adura ni oruko Jesu Kristi ti Nazareti alagbara ninu awon orun famosku ninu orere to so lowo lowo arugo ojo file mi lowo emi ku nibi ile oluwa tuyi ogunmola emi ku ninu iran ogunmola emi oluyemi mo si ku ninu idile oluwa tuyi ogunmola ire ti o bo so mo won lowo arugo ojo o ya wa pada fun mi o ya da pada fun mi ni oruko jesu o ya da pada fun mi jesu christi oluwa wa now oba si wi fun pe ati fe wonu oro olorun lo lo niye nibo ni o gbe wa siba si wi fun oba pe wo ohun wa ni le makiri omo amieli ni lo de bari o wa ni le makiri nibo ni le makiri ti iwo na wa o wa ninu iran ti won ki ti ri anugba nibo ni le makiri ti o wa o ti ra ori wo inu ile oko ti won ki ti ri anugba nibo ni le makiri ti o wa o ti wo ile ana ti won ki ti sanu fun won nibo ni le makiri ti o wa o ti te ori ewo inu ile ti won ki ti pe ninu ogo kai nibo ni le makiri ti o wa o ti wa ninu idile o ti jade lati ninu iran to ba je pe won ni owo ni aro won ma di kalaka bi ojo aleni nibo ni le makiri ti o wa nibi to je pe won ki ti pe ninu iran ogo ti iran ogo won o ki se Oluwa ni ile makiri ti mo wa ati pada bo ni lo de bari ni ile makiri ti mo wa ti iseda mi wa to lori ofin ri mi ti alaanu o se da mi won agbara olorun gbe mi jade kuro nibe bo mi to ba ja pe ile oko ni ile makiri to wa you are not going to divorce your husband to ba ja pe ti yawo ni you are not going to divorce ah ṣugbọn kokon ni majemu kan ni le makiri yen olorun ma yo iseda ati e kuro ninu majemu yen ni ohun ni le makiri ti opolopo wa ojo ti eyan mi ti dobale ni ile ana pelu eru ogo lori nigbo ma dide won ti so eru ogo lori e korofo lodide o wa di pe ah ese yawo ni oda ese yawo yin dadadi e ti rari wo ile makiri ni obirin mi wa ki o tun wo ile oko o n pe owo ran nise ni o n na owo bo se wu ni ṣugbọn ojo to ti wo ile oko o kunle pelu eru ogo ko to dide won ti gbe eru ogo lori e o ti gbe eru ogo e o ti gbo o ti gbe wo ile makiri ti opolopo eniyan wa o ni awon eniyan fi ri bi eni to to si anu when they look at him like this or when they look at her eh ko nilu anu she's well to do and within o tinke o tin jera kini le makiri ti eni mi wa ile makiri ti eni mi wa tabi ti o ti jade to ti je to ti pin ninu eje won ti an pe ni ran tabi ti an pe ni idile o ni wi pe to ba ni ni aro won ma de dura ni le ni osan won won ma de dura ni le ni ale won ile makiri ti eni mi wa ni wi pe won yin tete romo bi ile makiri ti eni mi wa ni pe won yin pe ninu ogo ile makiri ti eni mi wa ni wi pe owo idowo lowo won ile makiri ti eni mi wa ni pe aisan won fi nlogba bi won ni millions of naira aisan ni won ma fi wo ile makiri ti eni mi wa o ni ile ti won tin ri ku omo ile makiri ti eni mi wa o ni ile ti won tin ri ku aya ile makiri ti eni mi wa o ni ile ti won ki fi nrise ile makiri ti eni mi wa o ni wi pe ki obirin ki o ma bo oko e ko je wi pe ohun lo ma da bi oko ninu ile oko awa di iyawo ile makiri ti eni mi wa o ni wi pe ko sise bi erin ko jeje ira ile makiri ti eni mi wa o ni wi pe ko se ore ko fi gbogbo aye e ko fi si awon eniyan ki won fi bi san fun nitori pe wa ni le makiri iru ile wo lo ti jade iru idile wo lo ti jade iru idile wo lo wo ibo lowo to ti loko ibo lowo to ti niyawo ojo ti yan mi se igbeyawo na ti so mo leyin ton ti gbejo kan leyin ojo ti yan mi se igbeyawo na ti gbomo lowo ton ti gberu kere ni lowo kini le makiri ti emi ateyin wa abi se no te didi bi wa si le makiri oluwa ni le makiri ti mo wa jesu olugbara ni le makiri ti mo wa
ti olori alanu oruranlowo osere ranri mi nile makiri ti mo wa won inje yin o jade nitori pe niye ti ma ya ro sibe oluwa chaanu fun mi ti owo agbara fi gbe mi jade kuro labe maje mi le makiri o ya dura ni oruko Jesu Christi baba yeraye mu be o owo agbara re oluwa fi gbe mi atawon mo mi atoko mi jade kuro labe maje mi le makiri baba yeraye o ya gbe wa jade o ya gbe wa jade o ya gbe wa jade oruko Jesu o ya gbe wa jade o ya gbe wa jade Jesu Christ oluwa wa Jesu oluwa wa eyan kon ni number mi eje ki a so fun olorun ni ile lode bari ki lo nje lode bari o tumo si ile igbagbe bi ti won gbagbe eniyan si oluwa ni lode bari ti ipin ati iseda mi wa ase re oluwa fi gbe mi jade kuro nbe gbo mi to ba wa ni lode bari won ni ko ma lo aso ti won ba wa ni lode bari won ni ko ma je raisi o sugbon kankan ni igbesi aye eniyan o ma da bi eni to nyi roundabout roundabout oni kuro loju kan ibi to ti bere ibe na lo ma pari si ibi to pari si be lo ti ma bere ibi to ti bere be lo ma pari si koni si pe boyo fe tesi waju oluwa ni ile lode bari olorun ma de ni interest ninu eyin laaro yi o gbogbo eyin ti e react si please like share and invite people ati sister mi gan to type e oro ase ti mo so sinu aye yin ni oruko Jesu olugbala ni ile lode bari ti ipin ati iseda yin wa agbara olorun ko gbe yin jade kuro nibe e gbo mi oluwa ni ile lode bari ti iseda mi wa oluwa fi owa agbara nla re oluwa fi gbe mi jade emi ni idide ile wa kan emi ni idide iran wa kan oluwa olorun israeli ni ile lode bari ti ipin ati iseda mi wa oluwa fi owa agbara nla re gbe mi jade kuro nibe emi ni idide iran wa kan oluwa faanu gbe mi dide o ya dura ni oruko jesu oruko jesu ni ile lode bari ti emi ati iran mi wa ni oruko jesu gbara arugbo ojo o gbe mi jade ni oruko ni ile lode bari ti gbogbo akaja wa tawon omo mi wa arugbo ojo gbe wa jade nitori awa ni dide kan ninu iran wa arugbo ojo o ya gbe wa jade olorun israeli gbe wa dide arugbo ojo gbe wa dide ni oruko jesu atemi atawon omo mi atoko mi ni dide ko oluwa gbe wa dide I want you to take a look at the way. Jesus Christ, Oluwa wa. Jesus Oluwa wa. Check one in the bay. One in one in the makiri, omo ami eli. Ni lo de bari. Oluwa ma jemu. Eche. Toso mi papo. Ma won si ron ku, chefu. Maje mu eje to so mi papo mo awon ti iran oko ise fun oluwa ba maje mu yen je lori mi ni aro yi arugbo ojo ba maje mu yen je o ya dura ni oruko Jesu maje mu ti o je ki iran oko ise femi atawon mo mi atoko mi baba yeraye ba maje mu yen je to je ki rogo se fa awon mo mi arugbo ojo pa maje mu ye je ni oruko papo ba Jesu Christi oluwa wa Jesu oluwa wa ikan ninu orin mi ninu awon singles mo release ni ye mo ni fi oruko mi gbe iran mi dide fi oruko mi o gbe iran mi dide o fi oruko Josephu gba
iran re la o o fi oruko esteri gba iran re lowo iya oruko jesu to lagbara o gba ye lowo ogun esu fi oruko mi o gbe iran mi dide fun gbogbo eyin eniyan olorun ti e share program yi ni igba mesan oro ase ti mo so sinu aye yin re ni oruko jesu olugbala oruko yin yo gbe iran yin dide bi oluwa ti nbe ti emi re nbe laye sibe oruko yin yo la ona fun ati won de iran yin gbogbo awon ti won so wi pe iya e o romo bi mi meni e won didi so fun iya e loju e somo lo bi iya e o romo bi tori wi pe o je niyan gbogbo awon ti won so fun e wi pe iya e o romo bi ni oruko jesu wa celebrate ogun e awon ti o ni e o jo loju ola e yo gba ikunle lowo won awon ti o ni e o jo loju ola e yo gba idobale lowo won ona ala fun e eru aba e jesu oluwa wa eje ke lo si Luke chapter 18 Luke chapter 18 from verse 10. Okay, eje ka bere lati verse 9. Ashiwa lori awon nkan ti ki nje ki adura eni o gba bi e tin wole yen e ma share program yi ejo gbogbo yin te wa ninu watch party mi o ri yin o mi o ri comment yin ejo e wa darapo mo wa ni altar of prayer ma le ri awon comment yin mo wa ni Luke chapter 18 mo bere lati verse 9 o si pa owe yi fun awon kan ti won gbekele ara won pe awon le olododo ti won si gan awon elomiran pe awon okunrin meji goke lo si temple lati gbadura okan je farisi ekesi ekeji si je agbowo ode eyi farisi dide o si gbadura ninu ara re bayi pe olorun mo dupe lowo re nitori ti emi ko ri bi awon ara iyoku awon aloni lowo gba laiso to pa sugar tabi emi ko ti le ri bi agbowo ode yi emi n gba wele erin meji li ose mo n so ida mewa ohun gbogbo ti mo ni ṣùgbọ́n gbowó òde dúró lé òkèèrè kò tilẹ̀ jẹ́ gbé ojú rẹ̀ sókè sí sókè ọ̀run ṣùgbọ́n ó lu ara rẹ̀ lé ókan àyà ó wí pé ọlọ́run ṣàánú fún mi èmi ẹlẹ́ṣẹ̀ mo wí fún yín ọkùnrin yìí sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀ ní ìdáláre ju èkejì lọ nítorí ẹnikẹ́ni tí ó bá gbé ara rẹ̀ ga òun lè ó rẹ̀ sílẹ̀ ẹni tí ó bá sì rí ara rẹ̀ sílẹ̀ ohun le o gbega praise the lord lati last week lati wa ni akori oro olorun bi pe awon ohun to le denu adura wa ati soro nipa isododo aiso tito aile dariji ni ati soro nipa ainigbagbo to ṣugbọn ni aro yi aseon fẹ́ ṣiṣẹ́ lórí àṣehàn àṣehàn ṣe kárí mi ọ̀pọ̀lọpọ̀ kristẹni ni wọ́n jẹ́ onígbàgbọ́ àṣehàn when some people are fasting ẹgbọ́ mi àwẹ ago méjìlá ọ̀sán ló fẹ́ gbà o kò ní wẹ̀ kò ní a máa ṣe gbọ́ máa ṣe gbọ́ wọ́n bèèrè lọ́yìn kí ló ṣe yín báyìí kà mo ń gbàwẹ̀ ni o ti bèèrè ẹ náà
onigbagbo aseun she carry me. God bless you, my sister. Show off. Iru won ton ba lo si ile ijosin o ti late already o. Ise ti bere lati ago meje o se nbo ni ago mewa tori bo se ra new shoe ati aso tutun yo ma bo lago mewa ati mo pe daddy church ti ma wa lori pulpit won ma wa su lowo awon ma kan le nko gbugba won ma dun koyin ko onigbagbo aseun onigbagbo aseun. When you give to people se gbogbo eyan go gbudo mo. When you help the needy se gbogbo eyan lo ye ko mo. Nigba ti bibeli so wi pe ohun ti owo otun wa ba se ki owo si ma se mo. O ti etu ma wa se ti e de bi pe when you help you expect that person lati ma ra baba ni waju e lati so e di se mi God. Onigbagbo aseun iru iwa yi wa lara ohun ti o je ki adura o ti gba fun o. Onigbagbo aseun won ba fe lo da ore atojo to tin da 20 naira 50 naira se lo ma run mowo bi eleyi o se nwo mi mo ma nferan ki se awon practicals nigba kokon se lojo to ba ti de fe da 50 naira bo se ma ka ni ojo 20 naira ojo 100 naira bo se ma ka ni o ma se bayi sugbon se lojo to olorun ba jaja se to fe da 200 naira abo boya lo si party kan o wa ri a wolf bi 500 naira new note kan wa yo bo se ma se ni onigbagbo aseun. Farisi eni oluwa mo dupe nitori pe mi o ti eda bi ti won eh bi won na se ma ri are bi holier than the holiest emi o kuku nse elese nte mi mi kuku lo earring mi kuku make up oluwa mo dupe nitori pe mo daaju awon to make up mo daaju awon to lo earring iwo jege bi secretary olodumare ti wo ba lo ma so di ese fun eni mi olodum bo se ndi pelu olikaluku. Trying to condemn other people all in the name wipe iwo o se onigbagbo aseun e lo wo gbogbo photo mi lati ibere di opin e le ri bi ti mo ti make up e le ri bi ti mo ti lo earring iyin o wa so pe ki wa ri awon to n lo bi pe ah awon to lo sorun apadire awa ta wa n lo sorun rerere tori mi se secretary olodumare onigbagbo aseun ara aseun lo ba iwa atoko e de bi wi pe elu ara yi bi eni ma ku ni ale saturday e ko si anko ni aro sunday who is fully who eyin mejejo ki se baby ohun ti o fa wahala te fi yo we ise ti ara yin ohun ti e le jojo ko ki e jo fi enu so kede kuro lori eni sugbon e se yen e gbe owo soke e lu ara yin e se epe fun ara yin hawa di ojo sunday e jo ko sanko awon eyan ma fi ola yin toro e pele onigbagbo aseun ara aseun lo ba eni mi de bi wi pe ojo ti o ba ti ni aso tutun ko ni lo church ara aseun lo be de bi pe oni ko sowo lowo e o lo ni lo si church olorun ri inu e olorun ri okan e. Even if you don't have, go there, worship your creator. Ejo e ma nilo ke pe mi pada leyin sermon onigbagbo aseun onigbagbo aseun nigba to ba fun eyan okay o fe fun mi ni onje
o fe feed mi awon nkan to ka sile gan o ti ju eni yen o ni gbagbo aseyan a gbudo je o ni gbagbo aseyan ti a ba mo nti agba ni toto mari eni keni bi elese iwo ko ni secretary olodumare iwo ko ni secretary olodumare mari ara ebi bi pe iwo daju enikan lo onko si olorun ba fi fun oloni ri gege bi ori ofe nla ti won ba ja owo ni ile ijo si opolopo ti won ba ti da oruko e ti won da oruko e ah wahala gidi lo ma ba pastor fa daddy e da oruko mi nibi ti awon kan ti gbe akainiye millions of naira sile so ni daddy ejo mu furuko olorun be e ma da oruko mi nitori ase han inu e gbogbo aye lo mo wi pe o wa ninu awe gbogbo aye lo mo wi pe won fi esi committee church yin oye bayi lo fe gbe sile won fi esi committee ile ijosin won fi esi committee ohun to ni se pelu olorun owo fi owo sile be gbogbo aye lo ngbo o ti gbere e na ase han o wa lara awon nkan show off lara awon nkan ti ki je ki adura wa o gba olorun an ro wa lowo ni oruko jesu ki olorun ko bu si oro re eni to npe yi won fe give testimony on ti olorun se ninu aje won ni hello ma e karo ma o yes ma koju mama yes ma ko program ma yes ma hello ma hello ma mo wa pelu yin ma mo ni mo testimony to be give ni ma yes ma hello mo wa pelu yin ma wa ngbo yin okay ni first of all na ni aro emi na le ni message laro pe eyan kan wo ni to travel so mo pipe la ro lati lo Ibadan so mo wa gan lona gan bayi na ni tete pe ka san 121 so I want thank God for the journey message iko lo ti saju mi lo fi ke ni message yen for the main testimony to me give o sele ni 2 weeks ago nigba te se the care word of knowledge so when you mentioned my name oruko temi ni Princess Aderonke Nasharon so when you mentioned my name you said last for me people can watch here between that time and to the August ending okay ma we say ki ma je ko sumo ki di ponga ki de pray for dada so I do me de pray for so to the glory of God and to the shame of the devil ni ojo Monday ni role so I was preparing to go out but later mo wa dey survive pe a ri baby mi so mo wa be lo wa won se mbe mi wa won wa ti get to be wa later mo ko wa ran ti pe mu ose we lati be tun wa ba ko ni ko da pada awa ni kai wo be tun igba ta ti ma wo be tun ninu pa ko mu rubber and la drum lo wa so it was like opening his mouth boyo fe ke jade he couldn't o mi yen wo nu enu e pa sa se sare be jade ni with the help of God he just sustain me mo dupe lowo lo e pe o omo mi ni esogbo won pa lowo mi by drowning esu ti ri pe konga ni won ni pe ki ma watch no so lati gba mo de watch konga mama pariwo e ma ye ko lo bi konga o sugbon esu wa ro ko fe lu ogun mi mo de dupe lowo olorun even for altar of prayer he said it was revealed and devil lost the battle over my family so mo dupe lowo olorun I want to encourage the children of God that we should intensify our effort in prayer works and I appreciate your ministry, ma. Thank you. The Lord will take you to right places in Jesus' name. Amen. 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 Loruko Jesu aye oni gba omo pa lowo yin. Amen. Eni pa pinu lati gba omo pa lowo yin emi eniyan ma sonu ni o.
Amen. Ni oruko Oluwa bi amo egbe yin won ni fi ekun ran yin lowo lori omo. Amen. Asiri okuko de ni bo lori ile yin. Amen. Jesu Oluwa wa. Amen. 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 Ko Jesu Esuoma. Yes ma'am. Ah. Loruko Jesu Olugbala ninu aye gbogbo awa ti agbo testimony yi ni aro yi asiri esu ko ni bo ni oruko Jesu aye oni gbomo pamo wa lowo je ka so fun Olorun lori oro Olorun ti agbo ni aro yi pe oruko Jesu Oluwa emi aseyan to wa ninu mi to nba ere adura mi je Oluwa ba mi ti jade ti e o le ma je kokon ninu ile ti mo mention iwo fun re mo bi to ku si so fun Olorun o si ni ko le yan kan na ti mo tun expect o ti Olorun na tun yonde eri ti won fun won ni ana ni gere ti a bere program emi Olorun ko orin ni waju eni yen emi okuku mo won ri mo sa da oruko mo ni emi Olorun ni pe kin ko orin yi fun won wi pe koni se pelu ipo ti o wa ki anu to wa ori inu igbo ni dafidi wa ta fi pe wa le wa joba mu wa jade ninu aginju aye okodororo oba le wa lori ka jade larin eniyan lasan ka wa na wa le wa joba mo ni mi o mo nkan ti won la koja sugbon mo dupe lowo Olorun o sese ki won pe wole wi pe ki ana yen o to pari Olorun de tweet on yen Olorun tuko Olorun ki lohun to wa ninu mi to nba ere adura mi je ki lohun to wa ninu mi to nba ere adura mi je to nba isi adura mi je Oluwa mu jade ba mi le jade o ya adura ni oruko Jesu Olorun to wa ninu mi to nba isi adura mi je Oluwa ba mi ti jade o to wa ninu mi to nba isi adura mi je arugbo ojo ti jade oba awon ba ti jade Oluwa ti jade Jesu Oluwa wa e wa ja so fun Olorun Oluwa gbogbo imo buburu ti oru fi on nipa mi ojo majo fun re jade gbogbo imo buburu ti oru fi on nipa mi enikan happiness happiness gba awe ojo meta awe funfun ojo meta so fun Olorun Oluwa ore to nbo niwaju mi majo ba mi sare ore to nbo waju mi majo ba mi ni sare eniyan je happiness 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 gba awe ojo meta awe funfun ojo meta ore to nbo niwaju mi Olorun majo ba mi sare Oluwa gbogbo imo buburu ti oru fi on nipa mi ojo majo fohun re jade gbogbo imo buburu ti oru fi on nipa temi ojo majo fohun re jade o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu gbogbo imo buburu ti oru fi han nipa mi nipa won mo mi nipa oko mi ojo majo fohun re jade ni oruko Jesu ojo majo fohun re jade ni oruko Jesu ojo majo fohun re jade Jesu Christi Oluwa wa ejo gbogbo yin te wa ni watch party mo tu so mi o ri comment yin e wa altar of prayer e ma ri picture mi nbe mo wegele orange color mo wa nkara e ma ri picture mi nbe e jo e mi ri comment yin mi o foju pa eni keni re mi o ri comment yin ni bibeli mi lo wa nwaju mi odo odo awon ti e tin wo watch party awon ni won ma ri comment yin e jo mi o ri comment yin e ja so fun Olorun ma je mu ti Olorun ba program yi da inu oro Olorun lo wa Psalm 19 verse 1 to 3 then Job chapter 3 verse 25 so fun Olorun Oluwa gbogbo imo buburu ti oru fi han nipa mi ojo majo fohun re jade gbogbo imo buburu yen bibeli so wi pe ni Psalm 19 verse 2 yen o ni ojo di ojo fohun ati oru di oru fi mo o tumo si pe oru ma nsoro be ni ojo ma nsoro oro wo ni oru so oro ti oru so ni awon ala to la awon to n sele ni oru ni ilu apa
so fun Olorun Oluwa gbogbo imo buburu ti oru fi oni pa mi Oluwa ojo majo fun le lori o ya dura ni oruko Jesu gbogbo imo buburu ti oru fi han nipa mi nipa awon omo mi nipa oko mi nipa gbogbo awon eyan to imi kakiri ojo majo fun le lori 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 Jesu Christi Oluwa wa emi Olorun ni pe ka gba adura yi o Oluwa je ki agogo ayo mi o lu Oluwa je ki agogo ayo mi o lu ago ti emi Olorun so wi pe ki a lo ra gbogbo eyin ti e send owo fun ago yen ni oruko Oluwa lori gbogbo irinse ohun agogo lo nleke ni oruko Jesu Olugbala ohun ni yo doke ni oruko Jesu ohun yin ma doke ni oruko Jesu agogo ayo yin ma lu nitori ti yin agogo ofo ko ni lu ah Oluwa je ki agogo ayo mi o lu emi Olorun so pe ka gba adura ise ko mo ti wonu adura ko mandi money lo Oluwa je ki agogo ayo mi o lu ha kabiyesi Eledumare iwo to je ki agogo ayo Yusuf Balikizi o lu ni ana lori program yi Oluwa je ki agogo ayo temi na o lu o ya adura ni oruko Jesu Olorun to po ni party agbara je ki agogo ayo mi o lu ni oruko Jesu je ki agogo ayo mi o lu ni oruko Jesu ninu altar of prayer je ki agogo ayo mi o lu mo ti ripe fun ipejide mo ti ripe fun ajo je ki agogo ayo mi o lu je ki agogo ayo mi du lori awon omo mi je ki agogo ayo mi lu lori oko mi je ki agogo ayo mi lu lori ohun gbogbo ti o se fun mi Olorun mi mo be o je ki agogo ayo wa o lu Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa can you see God mo daruko obirin yo de wole de Oluwa je ki agogo ayo mi o lu iwo to mu ki agogo ayo Yusuf Balikizi o lu ni ori program yi ni ana je ki agogo ayo temi na o lu mo ti ripe fun igbedide Oluwa je ki agogo ayo mi o lu o ya adura ni oruko Jesu atemi atawon omo mi atoko mi Oluwa je ki agogo ayo wa o lu Jesu Olugbala je ki agogo ayo wa o lu oba awon ba je ki agogo ayo wa o lu Jesu Oluwa wa e je so fun Olorun ise aje ni ara mi Oluwa fi na gbe jade ise aje ni ara mi Oluwa fi na gbe jade o ya adura ni oruko Jesu Christi ti Nazareth ise aje ni ara mi ni ara won mo mi ni ara oko mi Oluwa fi na gbe jade Oluwa fi na gbe jade ise okuku lara mi ise aje ni ara mi ni ara won mo mi ni ara oko mi Oluwa fi na gbe jade Jesu Oluwa wa Jesu Oluwa wa emi Olorun so wipe enikan laala nibi o laala wipe o ba oku o ba se igbeyawo emi Olorun so fun mi wipe enikan laala wipe o ba oku o mo wipe eniyan ti ku ṣugbọn loju ala ko mo wipe o ti ku ko ri bi oku ṣugbọn gba to ji o mo wipe oku lo n ba se igbeyawo o laala wipe o ba oku se igbeyawo e je ki a so fun Olorun Oluwa ma jemu to so emi ati ku papo ma jemi ku ati ti po ku lori mi Oluwa baje o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu ma jemi ku ati ti po ku lori mi ni oruko Jesu lori awon omo mi lori oko mi Oluwa baje Oluwa baje Oluwa baje Oluwa baje Oluwa baje ma jemi ku ati ti po ku lori mi lori awon omo mi ma jemi ku ati ti po ku lori eni to la laye Oluwa ba mi baje ma jemi ku ati ti po ku lori eni to la laye arugbo jo ba mi baje ma jemi ku ati ti po ku lori iwo to la laye tori bi po bo ku se igbeyawo Oluwa ba mi baje Oluwa baje Oluwa baje Oluwa baje
Oluwa baje Jesu Oluwa wa Oluwa fi agbara fun alarere mi lati se je ki ojo fohun lori alarere mi o ya adura ni oruko Jesu Oluwa je ki ojo fohun lori alarere mi je ki alarere mi o se je ki alarere awon omo mi o se alarere oko mi je o se Gbogbo family matters members Gbogbo altar of prayer members Je ki alarere won se Jesu Oluwa wa Oluwa buburu ti mo beru juma jode ba mi Fun gbogbo yin ti se ndara po ma dry fi igba kokoko E ma sare lo get igomi a ma ni igomi ko ma nfi your die si A ma mu die nbe a ma nfi die a ma bu die so mi ta ma fi we a ma fi won ile wa Olorun de nlo mi lati fi se ise mi ati ise iyanu. So ni gbogbo yin te n darapo mo wa fun igba kokoko e lo get igomi. Then te ba ni anointing oil sile e gbe sito si. Adura wa yo gba ni oruko Jesu. Oluwa n buburu gbogbo ti mo beru ju. Oluwa ma jode ba mi. Emi mi mo so wi pe enikan wa ni bi O ni beru ku okan e wi pe ko n ma sa ri ku omo tori pe won ma ri ku omo nile to ti jade as a matter of fact iya to bi lomo o ri ku omo o ri ku omo emi olorun wa ni pe ki n korin yin fun o ki lo ba o le ru ko wi Eru ko si nu okan mi tori Jehovah nbe laye Eru ko si nu okan mi Emi awon woli ni pe ki n so fun yin ma bi pe ede ni pinu ma je mi ku omo Oni e ni ba won pin ninu ma je mi ku omo Oni o n so iku omo di ewo fun yin bi pe ede ri ku omo Oluwa o buburu gbogbo ti mo beru ju Oluwa ma jode ba mi O buburu gbogbo ti mo beru ju Oluwa ma jode ba mi O ya dura ni oruko Jesu O buburu gbogbo ti mi atawon omo mi atoko mi beru ju Oluwa ma jode ba wa O buburu gbogbo ti a beru ju ni oruko Jesu pelu Oluwa ma jode ba wa O buburu gbogbo ti a beru ju Oluwa ma jode ba wa Jesu Kristi Oluwa wa Oluwa bi okuku tin ka loju ojo ka okuku kuro lori ogo mi je ki ogo mi o fara han o ya dura ni oruko Jesu bi okuku tin ka kuro loju ojo Oluwa ka okuku kuro lori ogo mi Oluwa ka okuku kuro lori ogo mi ka okuku kuro lori ogo awon omo mi ka okuku kuro lori ogo oko mi Oluwa je ki ogo wo fara han Jesu Kristi Oluwa wa wa pe oruko Jesu ni igba meta o ya be si ma pase fun ojo re Besi ma pase bi o ti fe ki ojo re ori bi o ti fe ki owuro osan ati ale re ori besi ma pase re fun olorun o ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu olorun aye raye mo fi oruko Jesu mo fi gba isakoso ojo eyin kuro lowo dupa awon to lo sara ti won lo gire ti won lo ofe lo fi gba re onire mo ti won ni oruko Jesu olorun lai re wa ku se gba fun ni oruko Jesu olorun lori lori awon mo mi ori oku ni ko ni sunu agbara eje a ni gba ko ni buku a ni sire a ni bo so wa aye a ni je ni ti won wa fun ni oruko Jesu gbona jali bi ko ni jaluwa Jesu Kristi Oluwa wa Jesu Kristi Oluwa wa eja so fun Olorun Oluwa je ki number mi gba ipe ayo ba mi alagbara ninu awon orun ko to pe 12 hours ti mo gba adura yi je ki number mi je ko gba ipe ayo ba mi Je ki banki mi gba lati ayo ba mi o ya dura ni oruko Jesu Olorun mi ki o tun pe 12 hours ti mo gba dura yi number mi o gba ijado je ka account lo gba lati ayo ba mi ni oruko Jesu gba eh mi mo ko to pe 12 hours ni oruko Jesu gba je ka account lo gba lati ayo ni oruko Jesu gba je ka account lo gba lati ayo ni oruko Jesu gba je ka account lo gba lati ayo Jesu Oluwa wa Jesu Oluwa wa ejo emi olorun tun da iran yi pada wa siwaju mi wipe enikan ja nibi to tin
ta oja ni ana ana emi awon woli didi o didi specify ni pe ana lo ja ija yen oja lana bi to tin ta oja jo gba adura yi oluwa aye ma jo pa mi lara ti aye ba pa eniyan lara ki se egbo ti won fi omi biguna fi o ki se egbo ti won le fi salt clean o ti aye ba pa eniyan lara egbo e ki jina oluwa sanu fun mi aye ma jo pa mi lara o ya adura ni oruko jesu olorun ati mi ati awon omo mi ati oko mi aye ma jo pa wa lara olorun to po ni pa ti agbara aye ma jo pa wa lara mo gba adura fun eni yi ti o ja ni ana yi Olorun mi ma je ki aye pa eniyan lara aye ma jo pa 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 eniyan lara Jesu Oluwa wa Jesu Christi Oluwa wa eja so fun Olorun Oluwa fun orile ide aye ni alaafia nla orile ide aye Oluwa fun wa ni alaafia nla o ya adura ni oruko Jesu Christi Oluwa fun orile ide agbaye ni alaafia Oluwa fun orilede agbaye ni alaafia ni oruko Jesu Olugbala pasi alaafia re si orilede aye gbogbo awon ton wa lori dubule esan Oluwa wo won san patapata aye raye wo won san Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa nipa ori ofe Olorun program kan ma bere ni next week but monthly program ni kan loshu ni program yen ma ma je Olorun de pe fun mi ni awe Jacobu Olorun pe fun mi ni awe Jacobu just 12 hours no ni yes 12 hours ni bi emi Olorun de se analyze fun mi re gbogbo awa ta wa ni Nigeria gbogbo awa ta wa ni Nigeria awe ti wa ma je 9 ale si 9 aro ojo keji so gbogbo nkan to fe je patapata o ni ori ofe lati je under 8:30 lati mu omi gbogbo nkan to ba fe take o ni ori ofe titi dan kan bi 10 minutes to 9 o pe fun mi ni awe Jacobu se mo wi pe mi mo time ti awon orilede kokan wa mi so e ma mo be se ma get time yen to ma bo si dede time todo wa ni bi sugbon o sa gbudo pe 12 hours yen Olorun pe fun mi ni awe Jacobu o de ba mi damaje mu lori program yi wi pe ohun yo na wa agbara to ma koja ogbon ori eniyan ninu program yen so ni pe ori ofe Olorun next week ni program yen ma bo si just a day ni so a le fi si Tuesday moju Tuesday moju Wednesday or Wednesday moju Thursday bo ba se ma je mo ma je ki a gbo so o ma je 9 pm to 9 am e jo ni orilede ti e wa e ma mo be se ma se time yen to ma bo si dede Olorun ma ran wa lowo ni oruko Jesu nipo ori ofe Olorun ma get ago and bell yen eni ko soso ready lati ra sugbon o wu mi ti Olorun lo gbogbo wa ore mi fra mi gan ma include ma make sure wipe owo temi gan wa nbe tori mo ti emi na mo fe igbedide nla koni ye ki ma gbadura feyin eni Olorun ni bi ki ma ni testimony Oni da ki ma gbadura o kemi gan ma ni testimony so emi fura mi so ni pa ori ofe Olorun lori program ola e ri ago yen e ma ri ago yen Olorun ran wa lowo ni oruko Jesu e wa je ki a so fun Olorun Oluwa nibi ti mo ku si Oluwa tun mi se
ni ibi ti mo ku si arugo ojo tun mi se o ya adura ni oruko Jesu Kristi ni ibi ti mo ku si oluwa tun mi se ati mi ati le mi oluwa ma ja faye yi ba orun je orun wa je ni oruko Jesu oluwa ma ja fi aye ba orun wa je ni oruko Jesu olugbala oluwa ma ja faye yi ba orun wa je Jesu Christi Oluwa wa ma ni vigil ninu program yen a ma ni vigil so ben sa so a ma ni vigil ninu e o ma je segment by segment so Olorun ma ko wa mo se Sherry. The thing is, once you go for me, the price can't hear no. But I want to go to confirm. Near me. Yes, you can still send your money. One pay, Connie 45, one pay, Connie, we are 20, I'll be cocoa. Mojan, pretend me from me, but I'll see Borrow Lenny. Won pe kon 45 ikon 20 but tell me from mi ba lo si gboro leni I will be so sure me so reason here e si le send the owo ago yin emi olorun lo so wi pe ki ara ago yen ni oruko Jesu adura wa ma gba so ibi ti e ma fi owo ago yen ranse si 23666908 37 Zenith Bank Oluwa Yemi Adeola 23666908 37 Zenith Bank Oluwa Yemi Adeola Olorun yo gbo ti wa loruko Jesu e je ki a si omi wa Ogo ni fun baba ati fun omo ati fun emi mimo bi o ti wa latete ko se o nbe ni isin ben ni o si ma ri ni igba gbogbo aye aini pekun ami mo wa ni Psalm 83 ma se da ki olorun ma se pa inu re mo ki o ma si se duro je olorun sawo awon ta re nro keke awon ti o korira re ti gbe ori soke won ti gbi mare kereke si awon eniyan re won si ti gbero si awon eni ikoko re won ti wi pe e wa e je ki a ke won kuro lati ma wa ni orilede ki oruko Israeli ki o ma se si ni iranti mo nitori ti won ti bimo poso kan won ti dimo lu si o ago Edomu ati ti awon omo Ishmaeli ti Moabu ati awon omo Agari Gebali ati Amoni ati Amaleki awon ara Philistia pelu awon ara Tire Asuri pelu dapo mo won won ran awon omo Lotu lowo se won bi o ti se awon ara midiani bi sisera bi jabini li odo kishoni eni ti o segbe ni endori won di atan fun ile se awon lola won bi orebu ati bi sebu ani gbogbo awon ma lade won bi seba ati salmuna awon ti o wi pe e je ki a gba ibugbe olorun won ni fun ara wa ni ni olorun mi se won bi aja bi akeku koriko diwaju afefe bi ina ti jo igbo ati bi owo ina ti mu oke nla gbina be ni ki o fi efufu re se inu ni bi ni si won ki o si fi iji re deru ba won fi itiju kun won li oju ki won o le ma se aferi oruko re oluwa ki won ki o damu ki a si pon won loju lailai ni toto ki a doju ti won ki won ki o segbe ki awon eniyan ki o le mo pe iwo oruko enikan soso ti je Jehovah iwo le oga ogo lori aye gbogbo ami ogo ni fun baba ati fun omo ati fun emi mimo bi o ti wa latete ko se o nbe ni isin be ni o si ma ri ni igba gbogbo aye aini pekun ami li oruko Jesu e gbo rolu eyin mi e di na eyin mi won yi e di ase eyin mi won yi e di agbara o nere gbogbo to ma ti lu awon mi yin fun ko ma sise
ko je Jesu Christi Oluwa wa e je ka fi anointing oil wa si owo wa fun gbogbo yin se ndara ko mo wa fun igba koko fun gbogbo yin se ndara ko mo wa fun igba koko ama anoint ara lori program yi se ba ni anointing oil ti church yin e le lo elle lo te ba de ni anointing oil kokan pelu igbagbo e gbowo yin loju phone yin ni oruko Jesu on tin ba tin wi ni ki e ma wi o ni oruko Jesu gbo ro Oluwa iwo wo mi o ya lo gba iremu gbo ro Oluwa iwo wo mi o ya lo gba iremu mi o ni samu bo on rere o ni bo sonu mo mi lowo ni oruko Oluwa mi o ni fowo mi bi omo si iku omo ko ni je titemi Jesu Oluwa wa gbowo yen lewaju ori on ti ma tin wi bakan na ni ki e ma wi gbo ro Oluwa iwo iseda mi o gbo ibode ti o dara po mo si irin ajogo mi se fale o ya ko ma gbina sonu gbo ro Oluwa iwo ri mi o ni sunu agbara eje o ni gba ko ni kuku di oruko Oluwa iwo ri mi o ya gba ire kaye ki mi ku orire orere ko bo si fun mi ni oruko Jesu Christi Oluwa wa mo gba adura fun gbogbo wa ni oruko Oluwa ori wa ko ni sunu agbara eje owo olowo ko ni daso bo ku wa legbe ona ona ko la fun wa kari ti wa se Jesu Oluwa wa pa lowo gbogbo eyin eniyan Olorun patapata ti Olorun nlo lori program yi ni oruko Jesu Olugbala oju oni ti ni oruko Oluwa gbogbo eyin ti en ba mi ran awon eniyan lowo lori program yi mo ma nso nkokon mo ni on to wa ni waju mi oju emi fun ra mi lo lara ise ranse mi ni lati ma ran awon eniyan lowo o fe wa su Jesu fun eniyan eni ti ebi npa se bo nje lo ye ko kokon fun oni Jesu ayo igbagbo ipe temi igbagbo ise iranse temi ni wipe eni ti ebi npa eje ka kokon fun lounje ta ba fun lounje to ba yo to ba wa okay oko e abale lati le gbo nti a fe so fun awon eniyan kokon de wa to je wipe mi o le ma fun won ni owo onje lo married men married women owo onje melo la fe fun won owo onje melo la fe fun won so idi ni yi o wu mi ki ni foundation temi to je wi pe a fe empower opo ni a fe empower awon alaini alaini baba a fe reach out sawon eniyan a ma je irorun ko ni je gbogbo igba ni ma ma be yin wi pe ejo e ti ba mi ran awon eniyan lowo e ba mi ran awon eniyan yin lowo o wu mi sugbon mi o ni pa e presently I am willing to do this eni ti o ni aso lara to wa ni oho ka da aso bo won ara nkan ti a fi gba Jesu ni yi ki se pe ki a ma gba ni owo eyin eniyan Olorun ki o ma di odo awon alaini bibeli so pe o ni emu gbogbo ida mewa wa si ile isura ki o nje ba le wa ni ile mi ki onje ba le wa ni ile mi awon alaini ma wa si ile Oluwa to ma wa bere fun onje agudo fi fun won nigba tin ba joko si biba yi tin ba pe adura ti mo se ti mo ni o ye ma fun mi ni offering e ma fun mi ni offering ti mo wa duro lori offering ti mo duro lori offering ti e bide npa awon eniyan se iru ise iranse be so de lere ejo siwaju ati siwaju si e ma ma ba mi ran awon eniyan lowo ni gbogbo eyin te de n ba mi ran awon eniyan lowo lori program yi ni oruko Oluwa ko ni kuyin ku ota yin eyin te n ba mi wa ise fun awon eniyan nipa ori ofe Olorun lori program yi lana ni ilu Akure awon eniyan merin ni won ri ise
lati nu program yi iru nkan ti nu mi dun si niyi awon eniyan merin ni won ri ise osu ninu program yi olorun de tu bless eyan kan na lati le start business ninu ninu program yi bakan na ni gbogbo eyi ti olorun nlo fun wa lori program yi ni oruko Jesu ipa oni pin. I welcome you here, my good morning, deaconess and evangelist. Taiwo Iwonimasi. E jo nitori Olorun. Ni ano, awon merin ti ri ise ni last week. Awon meji ri ise ni ilu Eko. Lati nu program ilu Akure ni mo ngbe o. Mi igbele ko. Mi ri won ri o, mi o mo won ri. As a matter of fact, awon ti won bere ise ni last week. Ni ilu Eko mi o ri won ri lati nu program yi ni won de ti pe wi pe ona ise kan si sile ni bi bye bye won de ba wa gba awon eniyan meji won fun mi ni slot eniyan meji won de ba awon mejeji iru nkan to mu inu mi dun ninu ise iranse leleyi iru nkan to mu inu mi dun ninu ise iranse ni yi ki se pe ki n wo aso ki n da bi eye ki ko si aso ki n da bi toki ki ebi de ma pa awon eniyan ipa mi o gbe mi le stand iru nkan to to yen gbogbo yi ti olorun lo lori program mi mo appreciate yin nipa ori ofi olorun olorun tun lu awon eniyan kan lati da enikan lokowo ni ana nkan ti won pe ni ebi niyan that is what I believe to be a family ebi ton ran ran won lowo ki se bi to je bi pe amo ma gbe bukata eru wuwo lori ara wa so e jo siwaju ati siwaju si awon eniyan kan si iwase a ti irise fun awon accountant ti mo n ba yin so a ti irise fun auditor ti mo n so e jo tori olohun a need ise fun accountant a need ise fun auditor e jo then daddy mi kan na awon wa ni ilorin won wa ni ilorin won ni te ba fe mo nipa computer e kan si won e kan si mi ma mo bi ma se link yin up iru nkan ti mo fe ninu ise iranse temi ni yi ki ise ise iranse to je wi pe muwa ti o ni si bo se affect lives awon eyan positively lọwọ ni oruko Jesu ejo altar of prayer e bi olorun ni wa e bi kan ni wa e ma gbagbe gbogbo eyin mommy mi nbi eyin le bi mi gbogbo eyin daddy to wa nbi eyin le bi mi te ba tin gbadura fa awon omo yin yemi adeola wa lara won te gbadura fun tori eyin le bi mi gbogbo eyin ti mo fi ojo kan ojo meji ti mo fi julo nibi eyin laburo mi se ba di gbogbo awon mommy to wa nbi won jo bi gbogbo wa ni gbogbo awon daddy to wa nbi won jo bi gbogbo wa ni se wa di gbogbo eyin eyin ni big sister eyin ni big brother so ebi ni wa ni bi bayi we are one big family mo de dupe lowo olorun fun awon eri gidi ti olorun fihan ti olorun fihan eyan ko so pe olorun wo mi olorun wo pa ki se pe obirin yi gan fun re ki se pe ko nilo iranlowo mo nilo iranlowo olorun mo bi o ti gbe jide sugbon temi si better ta won kan Olorun mo bo ti ma se temi temi si better ta won kan ejo ebi npa awon eniyan o wu mi ni altar of prayer Kani foundation Olorun de le lu eyin te nwo mi yi lati le establish tori yemi ade Olorun nipa so ejo ni tori Olorun siwaju ati siwaju si ejo ma ba mi ran awon eniyan lowo boye ni link ise e pe mi ani awon school sat so wa se sugba awon yen won wa within Akure mi o ti ri anybody outside Akure to bere fun ise to je school sat sugbon ejo tori Olorun eni ise to ba ti yo eje ki n gbo ejo mo fi oruko Olorun beyin ejo mo fi oruko Olorun beyin boye de ready boye Olorun fi si yin lokan lati le establish eyan ani awon eyan lori sirisi ti a le establish to je wipe
mo ti wa di won pe ta ba fun won ni owo die won mo bi won se ma feed ara won feed awon mo won feed ile won bo je iyen lo ni olorun fi si yin lokan ni daada ni bo je bi pe opo leyin fe ma toju ani awon opo daada ti o je bi pe ani lo lati lowo iran lowo si won so e jo tori olorun te ba ni anything ba mi so lori nkan ti a jo discuss yi e pe mi sori 080 36 60 73 84 loruko jesu adura emi ateyin ko ni need na adura wa yo gba iran ogo wa ma se ire lojo eni ma ja si fun wa jesu oluwa wa account number 23 666 90837 23 666 90837 Zenith Bank Oluwa Yemi Adeola. So e jo tori Olorun Olorun ma ran lowo Auntie Balkis Oko ti Olorun ba fi si yin lokan sugba ja soro leyin program Olorun ran wa lowo ni oruko Jesu Mo fi wa le fi Olorun lowo bi a tin lo loni a o bi anu Olorun oju rere ati anu re yo wa pelu wa a ni bo so wa aye a ni jo eni ti won wa fun ibi Jesu Kristi Oluwa wa Ami E je ki a sori ofe lapapo ori ofe Jesu Kristi Oluwa wa ife mimo ti Olorun idapo ti emi mimo ki o so kale ki o ma ba wa gbe lati sisin lo ati titi lai lai Ami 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 ni oruko Jesu ko to di pe aki hallelujah mo fe ki iranse Olorun yi pe happy birthday Prophetess BC Alawiye Aluko Mama Shindara happy birthday to you ma Atemi ateyin e je ka pariwo hallelujah nla mesan si Olorun wa gege bi omo to more 1 2 3 go hallelujah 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 ogo Mais